Good evening, the evening news. I am Omotayo Adebodun. There was a tight security in and around the Kofa Arewa held praying Grand Daura in the morning when President Muhammadu Buhari joined Emir of Daura, Alhaji Farouk, Emir Umar, and other dignitaries to offer prayers in commemoration of this year's Eid al-Kabir. The President Muhammadu Buhari arrived the praying ground around shortly after which the prayers were offered. The Emir of Daura, Alhaji Farouk Umar, urged Nigerians not to relent in their prayers for the president and the country. The royal father, who spoke in Hausa, said the president had done his best for the country, insisting that Daura and Nigeria have benefited a lot from his government. Governor Aminu Masari and the Emir of Katsina, Dr. Abdulmumin Usman, also joined other Muslims in Katsina on today in celebrating the Salah. The symbolic slaughtering of ram was also performed at the praying ground shortly after the prayers. Muslims in Osogbo, state capital of Osun, joined their counterparts all over the world to celebrate the Eid al-Kabir festival. Islamic clerics who led the 2 rakat prayers at the various Edo prayer grounds admonished Nigerian leaders and their followers to imbibe the virtual obedience and total submission to the will of Allah as exemplified by Prophet Ibrahim. In their separate interviews with OSBC News on the significance of the celebration, the chief imam of Ahmadiyya Central Mosque, Sheikh Muhammadu Adeniran, the chief imam of Afontas Central Mosque, Sheikh Abdul Wahab Bani, and Islamic cleric Alhaji Bello Mubarak spoke on the need for leaders of the country and the followers to imbibe the virtues of obedience, truthfulness, and total submission to the will of Allah as practiced by Prophet Ibrahim. They maintain that anyone who wants to serve Allah wholeheartedly must learn how to make sacrifice for the benefits of humanity. Meanwhile, the Speaker of Osun State House of Assembly, Right Honorable Timothy Oweye, has called on people of Osun and Nigeria to intensify prayers for the peace and stability of Nigeria ahead of Osun 2022 and the 2023 general election. Oweye, in Salah message issued in Osogbo by the Chief Press Secretary, Mr. Kunle Alabi, stressed the need for intensive prayers. The Speaker, while congratulating Muslim faithfuls on the occasion of the Eid al-Kabir, said Nigerians should strive to create the atmosphere of peace and sustain harmonious coexistence. Oweye enjoined Muslim and people of other faith in the state to imbibe the spirit of sacrifice, which is the symbol of the Eid al-Kabir celebration, saying the import of the festive period remains the citizens' collective ability to live in peace and meaningful development. The Speaker, while assuring that the House under his leadership would always work for the betterment of the people's interest, called for more citizens' collaboration with government with a view to enabling it deliver as expected. Beneficiaries of the Osun train service have been charged to reciprocate the good gesture of Governor Adegboyega Oyetola by ensuring that he is re-elected for second term to continue his people-oriented program. The Commissioner for Commerce, Industry and Cooperative and Empowerment, Dr. Bode Olaonipekun, who gave the charge while welcoming the beneficiaries who arrived Osogbo for the Eid al-Kabir celebration, spoke on the need for the Nigerian Railway Corporation to improve on its service delivery for the betterment of the people. The coaches of the train were filled to capacity as holiday makers took advantage of the free train offered by the Adegboyega Oyetola administration to travel all the way from Lagos, Abeokuta, Ibadan, as well as other neighboring towns to celebrate the Eid al-Kabir with their loved ones. While welcoming the beneficiaries of the Osun free train service, Dr. Bode Olaonipekun, who stated that to whom much is given, much is equally expected, charged the beneficiaries to vote in Governor Adegboyega Oyetola for the second term for the continuity of his people-oriented programs. In the meantime, the Nigerian Center for Disease Control has issued a public health advice. COVID-19 cases has increased globally for the third consecutive week, with the detention of a gradual
increase in the daily COVID-19 cases recorded in the country. Meanwhile, the World Health Organization has confirmed cases increased from 267 to 445 between weeks 21 and 24. Hospitalization and fatalities have remained low. And now to sports. Super Falcons coach Randy Wadron has promised that they are going to up the tempo against Burundi as the defending champion seeks qualification from the group stage of the ongoing 2022 Women African Cup of Nations. The Falcons defeated the Mares of Botswana 2-0 to kick off their title defense in earnest following the opening day 2-1 loss to South Africa. Speaking at the post-match press conference, Wadron revealed his team desire to get better with each game and will be up the intensity when they face Burundi tomorrow. He further said that the match with the Mares of Botswana was not the end product. The team has to build on the previous results to continue the progress through the tournament. Coach Randy Wadron also praised the performance of the girls as they got their first win of the campaign and spoke about the changes made. And on the foreign scenes, thousands of demonstrators from all over the countries have marched the President Gotabaya Rajapaksa's residence in Colombo, the capital of Sri Lanka, demanding his resignation after months of protest over mismanagement of the country's economic crisis. Report says the country is suffering rampant inflation and is struggling to import food, fuel, and medicine. Thousands of anti-government protesters traveled in cars, vans, and buses to the capital that some had even commandeered trains to get there. However, it is not known if the president is currently at the residence. Authorities had attempted to stop the demonstration from taking place by imposing a curfew, but protesters were undeterred and the curfew was lifted after civil society group and the opposition party strongly objected to it. Sri Lanka has run out of foreign currencies reserve and is struggling to import food, fuel, and medicine. Meanwhile, the UN urged both the authorities and the protesters to ensure the rally is peaceful. And that ends the evening news on OSBC TV. Join us at 7 for the major reports. Good evening. ìpínlẹ̀ Ọ̀ṣun pátápátá àrọ̀ wá kí wọ́n jọ kí wọ́n jẹ́ ká fi oore san oore torí Oyètọ́lá ṣe wá lóore ẹ jẹ́ káwa náà fi ìbò wa ká fi san oore fún gómìnà Oyètọ́lá lẹ́lẹ́ẹ̀kejì nírọ̀rùn ni wọ́n sì wọlé lógo Ọlọ́run àwa rọ̀ wá olúkálùkù àwa òbí lọ́kùnrin lóbìnrin ká kìlọ̀ fọ́mọ wa kí wọ́n má ṣe ìjọ̀gbọ̀n àfẹ́ ìjọ̀gbọ̀n Ọlọ́run jẹ́ káwọn ọmọ wọn ṣoríire o. Ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní bàjẹ́ o. Ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní bàjẹ́ o. Gómìnà Oyètọ́lá ní ọdún mẹ́ta sẹ́yìn ó ti fi hàn gbàgbàgbà pé olótìtọ́ aṣáájú ni ẹni tó farajìn fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun ni olólùfẹ́ àlàáfíà àti ẹni tó ṣe fọkàn tán nípa ìgbẹ́kẹ̀lé pé tó bá ṣe àdéhùn dandan ni yóò múṣẹ a gbọ́dọ̀ máa ṣe ìmílì ní àsìkò tá a wà yìí tó bá di July 16, 2022 mo rọ àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun
Ọ̀ṣun pé ká fi wa gbé gómìnà àdúgbò Ìbàdàn tó wọlé lẹ́ẹ̀kejì ó sì àsìkò fún ìdánwò àbí àgbéyẹ̀wò ní àwáyé àbí ìgbáradì àsìkò fún iṣẹ́ ṣíṣe láti rí pé ìtẹ̀síwájú tó yẹ àlàáfíà tó yẹ ìdàgbàsókè ọrọ̀ ajé ó wà fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní bàjẹ́ o. Ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní bàjẹ́ o. Ní orúkọ bàbá wa pa David Iyọlá òun lèmi bàbá lọ́jà Honorable Adéòtí Kamarudeen òun fi ń gbẹnu sọ gbogbo bàbá lọ́jà yìí pé a wà lẹ́yìn gómìnà wa a wà lẹ́yìn wọn kí gómìnà ọmọ kó wọn fòyà Ọlọ́run bẹ lẹ́yìn wọn gbogbo àwọn bàbá lọ́jà a wà lẹ́yìn wọn gbogbo àwọn ìyá lọ́jà wọ́n wà lẹ́yìn wọn a sì mọ̀ pé gbogbo àwọn èèyàn wa tí à ń ṣàkóso wọn nínú ọjà ẹ̀yìn gómìnà wa náà ni wọ́n wà àwa náà ò tún fi mọ nínú ọjà gbogbo bí tágbára bá dé láti campaign fún gómìnà wa láti bá àwọn èèyàn wa sọ̀rọ̀ òun náà là ń ṣiṣẹ́ lé lórí tá a sì mọ̀ yí pé dúdùn ni ọ̀sán ó so lágbára lọ́wọ́lọ́ mo mọ̀ràn mi fún gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun òun ni pé ìpínlẹ̀ ọmọlúàbí la wà o ìbò ló ń bọ̀ yìí o ẹ dákun ẹ má jẹ́ ká já o ẹ má jẹ́ ká fa wàhálà ìpínlẹ̀ ọmọlúàbí òun la wà ẹ jẹ́ ká jáde ká tú yáyá kí á dìbò fún ẹgbẹ́ APC ká dìbò fún gómìnà wa Isiaka Oyetola kí ìpínlẹ̀ Ọ̀ṣun túbọ̀ máa lọ síwájú ìpínlẹ̀ Ọ̀ṣun àìsàn oníjàngbọ̀n ẹ má jẹ́ ká fa wàhálà àwọn òbí ẹ jẹ́ ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀ kẹ́nikẹ́ni kó má lọ lọ́wọ́ nínú ìwà jàgídíjàgan lọ́wọ́rọ́wọ́rọ́ òní kẹ́ ẹ jẹ́ ká dìbò wa kí ìpínlẹ̀ Ọ̀ṣun kó túbọ̀ máa lọ síwájú lábẹ́ àkóso bàbá wa Isiaka Oyetola. Ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní bàjẹ́ o. Ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní bàjẹ́ o. Ìjọba àwọn ìwọ̀n tíra yìí torí àyàn ọlọ́dún lógo tí wọ́n bá ń lẹ̀ ní gbèsè ọ̀pọ̀ wọn iṣẹ́ ọ̀nà tó dá ṣe tí ètò ìlera wọn ṣe dáadáa bẹ́ẹ̀ náà. Ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní bàjẹ́ o. Ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní bàjẹ́ o. ìrọ̀lẹ́ mùsìkìwà kò dún àpò ìyèdàn ìròyìn ìrọ̀lẹ́ òun náà ni àmúwá fún ní ọ̀làwùmí ọ̀làníyì lórúkọ mi níṣe ni ètò àbúrò tuntun lónìí nínú ìta àti yídì kófàb àárẹ̀wá nílùú Daura láàárọ̀ òní lásìkò tí ààrẹ Muhammadu Buhari darapọ̀ mọ́ emir àti ìlú Daura Alhaji Farouk Umar àtàwọn èèkàn ìlú náà láti kírun fún ti ayẹyẹ ọdún iléyá tọdún yìí ààrẹ Buhari tó gúnlẹ̀ sí yídì náà ní kété tí wọ́n ṣàdúrà tán nínú ọ̀rọ̀ emir àti Daura Alhaji Farouk Umar ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má ṣe káàárẹ̀ nínú àdúrà àwọn onígbígbà fún ààrẹ Muhammadu Buhari àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀
orí adé náà jẹ́ kó di mímọ̀ pé ààrẹ Buhari ti kópa tó jọjú forílẹ̀-èdè yìí tó sì fọwọ́ rẹ̀ sọ̀yà pé lótìtọ́ àti lódodo làwọn èèyàn ìlú Daura àtorílẹ̀-èdè yìí lápapọ̀ jẹ àǹfààní tó pọ̀ nínú ètò ìjọba táàrẹ Muhammadu Buhari ń darí. Gómìnà Aminu Masari àti Emir àti ìlú Katsina ọ̀mọ̀wé Abdulmumin Usman náà darapọ̀ máwọn múmìnì àti múmìnà òdodo tó wà ní Katsina láti dìjọ ṣe ayẹyẹ ọdún Iléyá tọdún yìí. Bákan náà ni wọ́n ṣàfihàn wọn ṣe pa ẹran àgbò ní kété tí wọ́n parí àdúrà ìrun Jímọ̀ náà tán. Àwọn mùsùlùmí níka ìlú Òṣogbo ti ṣe lùlù ìpínlẹ̀ Ọ̀ṣun náà darapọ̀ máwọn akẹgbẹ́ wọn jákèjádò àgbáyé láti ṣe ayẹyẹ ọdún Iléyá tọdún yìí. Àwọn aṣáájú ẹ̀sìn gbogbo tó darí ìrun onírákàtí méjì yí káàkiri yídìrò àwọn adarí orílẹ̀-èdè yìí àti àwọn àtẹ̀lé wọn láti ní ìwà ìrẹ̀lẹ̀ kí wọ́n sì lẹ́mìí ìgbọ́ràn sí àṣẹ Allah gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí òjíṣẹ́ Ibrahim fi lélẹ̀ nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ wọn pẹ̀lú ìkọ̀ròyìn iléeṣẹ́ yìí lórí pàtàkì ayẹyẹ ọdún Iléyá. Ìmáàmù àgbà Ahmadiyya Central Mosque Sheikh Muhammadu Adeniran, Imam Mọ́sálásí Àfàǹtà Sheikh Abdulwahab Bani àti aṣáájú ẹ̀sìn kan nílẹ̀ yìí Alhaji Bello Mubarak ni wọ́n ti mẹ́nuba pàtàkì kí àwọn èèyàn àtàwọn adarí orílẹ̀-èdè yìí kó máa ṣe àwòkọ́ṣe àwọn ìwà tí wọ́n mọ̀ mọ́ òjíṣẹ́ Ibrahim nípa gbígbọ́ràn sí àṣẹ Ọlọ́run ọba. Wọ́n panupọ̀ ṣàlàyé pé ẹnikẹ́ni tó bá fẹ́ sin Allah tọkàntọkàn gbọ́dọ̀ ṣetán láti fi nǹkan kan rúbọ fún àǹfààní ọmọnìyàn. Abẹnugan ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun Honorable Timothy Owóẹ̀yẹ ti rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun àtòrílẹ̀ Nàìjíríà lápapọ̀ láti túbọ̀ kún fún àdúrà kí àlàáfíà àti ìfẹsẹ̀rinlẹ̀ lè túbọ̀ máa wà lórílẹ̀‐èdè yìí ní báyìí tí ìdìbò gómìnà kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n tí ètò ìdìbò gbogbogbò náà yóò sì wáyé lọ́dún tó ń bọ̀. Ìníṣẹ́ ẹ̀kọ́ ọdún Eid Kabir tí akọ̀wé àgbà fétò ìròyìn abẹnugan ilé Ọ̀gbẹ́ni Kúnlé Àlàbí fi síta Honorable Owóẹ̀yẹ ti pè fún àdúrà kíkan forílẹ̀‐èdè Nàìjíríà. Ó kí àwọn mùsùlùmí kú ọdún Iléyá bẹ́ẹ̀ ló rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti gba àlàáfíà láàyè kí wọ́n sì máa gbé ní ìrẹ́pọ̀. Ó rọ àwọn mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn yòókù láti túbọ̀ fara wọn jìn èyí tó jẹ́ àpẹẹrẹ ọdún Iléyá pẹ̀lú àlàyé pé pàtàkì ọdún Iléyá ni kí àwọn èèyàn máa gbé lálàáfíà kí ìdàgbàsókè bá lè jọba. Abẹnugan ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun wàá fi dá àwọn èèyàn ìpínlẹ̀ yìí lójú pé wọn yóò túbọ̀ máa rí èrè jẹ ìjọba tiwantiwa jẹ sí i. Kọmíṣánná fọ́rọ̀ okòòwò ìdáṣẹ́sílẹ̀ àti alájẹsẹ́kù nípínlẹ̀ Ọ̀ṣun ọ̀mọ̀wé Bọ̀dé Ọláònípẹ̀ kan ti rọ gbogbo àwọn tó jàǹfààní ọkọ̀ ojú irin ọ̀fẹ́ tíjọba ìpínlẹ̀ yìí ń pèsè pé kí wọ́n tara ṣàṣà láti san oore fún gómìnà Oyètọ́lá padà ní báyìí kí nípa fífi ìbò wọn gbé wọlé padà fún sáà kejì kétò ọkọ̀ ojú irin ọ̀fẹ́ tí wọ́n ń jàǹfààní rẹ̀ bá lè tẹ̀síwájú. Ọ̀mọ̀wé Ọláònípẹ̀ sọ èyí lásìkò tó ń kí àwọn tó jàǹfààní ọkọ̀ ojú irin ọ̀fẹ́ fún ti ọdún Iléyá káàbọ̀ sílùú Òṣogbo. Ó wá ké sí àwọn aláṣẹ ètò ìrìnnà reluwé pé kí wọ́n ṣàtúnṣe ẹ̀ka náà lọ́nà tí ètò ìrìnnà yóò fi túbọ̀ máa dẹ àwọn èèyàn lọ́rùn. Àárọ̀ tí ké gbogbo ìgbà ní ìjọba tí gómìnà Oyètọ́lá ń darí máa ń ṣe àgbékalẹ̀ ọkọ̀ ojú irin ọ̀fẹ́ fáwọn èèyàn láti ìlú Èkó, Abẹ́òkúta àti Ìbàdàn pẹ̀lú àwọn ìlú míì tó múlẹ̀gbẹ́ láti wá báwọn èèyàn wọn wá ṣọdún nípínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tó ń kí àwọn èèyàn náà káàbọ̀ sípínlẹ̀ yìí ọ̀mọ̀wé Ọláònípẹ̀ ṣàlàyé bí awọ́ bá kì fún ni àákì fáwo ni nítorí náà ó ṣe pàtàkì fún gbogbo àwọn tí wọ́n jàǹfààní ọkọ̀ ojú irin ọ̀fẹ́ yìí láti dìbò wọn fún gómìnà Oyètọ́lá kó bá lè lọ fún sáà kejì nítorí ọ̀kan ọ̀jọ̀kan ètò tó ń ṣe kó lè máa tẹ̀síwájú. Àjọ tó ń pinwọ́ àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè yìí ti kéde pé àrùn COVID-19 tún ti gbilẹ̀ sí láwọn orílẹ̀‐èdè kan tó wà lágbàáyé. Àjọ tó ń pinwọ́ àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè yìí nítorí bí àrùn yìí ṣe tún ti fẹjú sí i ó ṣe kókó fáwọn aṣáájú àwùjọ àwọn aṣáájú ẹ̀sìn àtàwọn ọmọ orílẹ̀‐èdè yìí lápapọ̀ láti kíyèsára nítorí bí àwọn èèyàn yóò ṣe tún máa fi ara kínra lákòókò ọdún Iléyá. Àjọ náà fi kún pé iye àwọn tó lùgbìdì àrùn náà lágbàáyé tún ti pọ̀ sí i káwọn èèyàn kíyèsára láàrin àwọn ara wọn. Lórí ìròyìn eré ìdárayá adarí ikọ̀ Super Falcons Randy Wentrum ti sọ pé ikọ̀ náà kún ojú òṣùwọ̀n láti lè fi àgbà hàn Burundi níbi ikọ̀ Super Falcons ṣe já
tó ṣe jà raburabu láti mókè nínú ìpín kẹta tí wọ́n wà níbi ìdíje táwọn obìnrin ní áfíríkà èyí tó ń lọ lọ́wọ́ ní morocco. Ayò méjì ni Falcons fi ẹ̀yìn Botswana bẹ́lẹ̀ nínú ìdíje tí wọ́n gbá láàrin ọ̀sẹ̀ lẹ́yìn tí South Africa fàgbà wọ́n pẹ̀lú àmì ayò 2-1 nígbà tó ń sọ̀rọ̀. Wardrum sọ pé ikọ̀ náà ti gbáradì láti rí wípé wọ́n ṣẹ́ igun ẹ̀yìn Burundi nínú ìdíje tí yóò wáyé lọ́la. Bákan náà ló yin àwọn agbábọ́ọ̀lù náà fún bí wọ́n ṣe ṣe dáadáa lákòókò táwọn àti Botswana jọ pàdé. Nílẹ̀ òkèèrè, omilẹ́gbẹ́ àwọn olùfẹ̀hónúhàn ti ya lọ sílégbèé ààrẹ Gotabaya Rajapaksa ní Colombo ti ṣe olú iléeṣẹ́ Sri Lanka tí wọ́n sì ń béèrè pé kó kọ̀wé fipò sílẹ̀ lẹ́yìn tí wọ́n fẹ̀hónúhàn ti ń wáyé lórí rògbòdìyàn tó bá ètò ọrọ̀ ajé ilẹ̀ náà. Ìròyìn fi yé ni pé ọ̀pọ̀ ọ̀wọ́n gógó ọjà tí ń bá orílẹ̀-èdè náà fínra tó sì ti di dẹ̀tìkẹ̀ láti kó oúnjẹ, epo àti oògùn òyìnbó wọ orílẹ̀-èdè náà. Làwọn èèyàn ń wọ ọkọ̀ lọ sí ìlú kan láti fi ẹ̀hónúhàn tako ìjọba, tọ́pọ̀ sì wọ ọkọ̀ ojú irin láti lọ kópa nínú ìfẹ̀hónúhàn náà. Bẹ́ẹ̀ kò sẹ́ni tó mọ bóyá ààrẹ wà nílé inú ilégbèé rẹ̀. Gbogbo ìgbìyànjú ìjọba láti pinwọ́ ìfẹ̀hónúhàn ló já sí pàbó pẹ̀lú bí wọ́n ṣe gbé ìgbésẹ̀ òfin ẹ fìdímọ́lé yín, ṣùgbọ́n táwọn olùfẹ̀hónúhàn fetí palàbà àṣẹ yìí. Kò ní jù báyìí lórí ìròyìn ìrọ̀lẹ́ fún ti àkókò yìí. Ẹ darapọ̀ mọ́ alágo 8 àbọ̀ alẹ́ nígbà táwọn mú àkójọpọ̀ ìròyìn wá sójú ìwòran yín. Títí ìgbà náà, ẹ kú kalẹ̀.